ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa. Àṣà ọmọ Yorùbá kò yẹ kó má tiẹ̀ kú o. Ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa. Àṣà ọmọ Yorùbá kò yẹ kó má tiẹ̀ kú o. Ká má gbàgbé àṣà wa. Àbínibí bàbá wa, ohun àbíwábí bàbá wa ni. Àṣà ọmọ Yorùbá kò yẹ kó má tiẹ̀ kú o. Ká gbàṣà náà gẹ́gẹ́gẹ́, ká má gbàgbé. Ìfapẹ̀lẹ̀ ayélujára má fara pa. Àwọn wọ̀wọ́ ọlọ́gbẹ̀ yìí wà tẹ́. Ìfá ọba wa ṣe o. Àṣẹ. Àdúrà wa ń gbà. Àṣẹ. A ò ní mọ̀ nira. Àṣẹ. Ara ò sì ní ní wá. Àṣẹ. Odò mímọ̀ òun bí láti ààrẹ fi kẹ́kọ̀ọ́ lénìí. Ààrẹ nínú ẹsẹ̀ ògbè lọ́tún, ògbè ní ọwọ́ òsì. Àwọn babaláwo papọ̀ wọ́n ní ká máa pè ní èjì ògbè. Kí ni mo pè é? Èjì ògbè. Odùfá ẹ̀ jẹ́ odò àkọ́kọ́ nínú gbogbo odùfá. Ó sì jẹ́ odù tó ní agbára gan. Ẹ̀kọ́ tí Ifá fẹ́ kọ́ wa lẹ́nìí á jẹ́ ẹ̀kọ́ tó lágbára o. Ẹ máa bá mi ká lọ. Ẹ jẹ́ àkọ́kọ́ fìyìn fún Elédùmarè. Ọba tó ga jùlọ. Ẹ̀bàjá fìyìn fún Elédùmarè sí. Ọba tó ga jùlọ. Àníkẹ́ ẹ jẹ́ ká tún fìyìn fún Elédùmarè. Ọba tó ga jùlọ. Evangelism. Ìrere Ifá. Evangelism. Ìrere Èdùmàrè. Evangelism. Ìrere tèmi o. Ìrere tí wá máa jẹ́ o. Àṣẹ. Àṣẹ. Ìrere ojú owó rí. Òrè ni gbogbo wa máa rí. Àṣẹ. Ẹ wo ọ̀nà tí mo fẹ́ fi kọ́ wa ní ẹ̀kọ́ lónìí. Ẹ jẹ́ á tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́wọ́ tí Ifá fẹ́ sọ. Ǹjẹ́ ẹyẹ lélẹ̀ mọ́wó lẹ́nu Olúwa àṣẹ bẹ̀m̀bẹ̀ lẹ́nu tí fẹ́ ọ̀nà tí mo fọ̀hún láti mo fi jẹ́ bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ rí. Ọ̀nà tó ti fẹ́ wá dúrà fọ̀hún mi làwọn ti lọ́wọ́ wáyé ẹ̀kọ́ ní fáníkọ́ ṣe. Mo fẹ́ ká mọ̀ wípé ilé ayé yìí wọ́n máa ń fi ọ̀hún dẹ́rù bà wá ni. Kí ni mo wí? Wọ́n máa ń fi ọ̀hún dẹ́rù bà wá. Kò sí ẹni tó mọ bá ṣe ń ṣe lọ́hùn. Kò sẹ́ni tó kú rí. Kò sẹ́ni tó kú tó padà wá tó ní báyìí lọ́ ṣe ń ṣe lọ́hùn. Ẹ má jẹ́ kí ẹnìkan tàn yín. Gbogbo ohun tí wọ́n bá ń ṣe ilé ayé gbìyànjú kó bá wọn ṣe o. Wọ́n lówó láyé gbìyànjú kó bá wọn ní owó. Wọ́n kọ́ ilé láyé gbìyànjú kó bá wọn kọ́. Wọ́n lu ẹṣin láyé gbìyànjú kó bá wọn lò. Torí tó bá lọ gbogbo yẹn ń lu ẹṣin lọ́hùn òótọ́ rẹ ní o. Inú Ọlọ́run ní dùn sẹ́ni yẹn. Wọ́n bímọ láyé gbìyànjú kó bá wọn bí gbogbo ọ̀nà. Gbogbo oríire tí ọmọ ẹ̀dá bá ṣe láyé ní fáníkà ṣe kí ni. Ká gbìyànjú káyé máa bẹ̀rù ọ̀hún. Wọ́n máa ń fi ọ̀hún dẹ́rù bàyàn ni. Ọ̀hún ló fi ń dẹ́rù bàwọn èèyàn wà. Ta ló mọ bí wọ́n ṣe ń ṣe lọ́hùn? Ilé ayé la mọ̀. Kí ni mo wí? Ilé ayé la mọ̀. Gbogbo ohun tí ọmọ ènìyàn bá ń ṣe nílé ayé ni kí wọn náà gbìyànjú àti bá wọn ṣe. Bó jẹ́ owó ni wọ́n ní, gbìyànjú àti bá wọn ní láyé. Torí ilé ayé ni o. Bí wọ́n ń lówó lọ́hùn jẹ́ wọ́n mọ̀. Bóyá wọ́n ń kọ́ ilé lọ́hùn ṣé wọ́n mọ̀. Bóyá ń bímọ lọ́hùn ṣé wọ́n mọ̀. Ṣùgbọ́n ilé ayé ipa ò ní parun. Àṣẹ. Ipa ò ní parun ilé ayé. Àṣẹ. Ọ̀hún mi là ó bá délé ayé. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fún ọ̀hún dẹ́gbẹ̀ tó máa fẹ́ ṣe ilé wa ní kó wọ́n tí ọ̀hún. Ọ̀hún là wà lọ dáfà. Wọ́n ní kọ́ ọ̀hún mi là máa bẹ̀rù o. Wọ́n ní bọ́ ṣe ń ṣe láyé ní kọ́ ọ̀hún mi là máa bá wọn ṣe. Pé gbogbo ohun táwọn ọmọ èèyàn bá ń gbé ṣe láyé ní kọ́ ọ̀hún mi là lọ gbìyànjú àṣekiri. Àti gbé ṣe. Kó má bẹ̀rù ọ̀hún o. Elédùmarè yà bá wa ṣe. Àṣẹ. Àwọn ní dáhùn. Àṣẹ. Àwọn sì ní ríbi. Àṣẹ. Ǹjẹ́ ajólógún lọ̀hún mi là já olóyún olóhùn àtúbáṣe wọn àtúbáṣe lẹ́ẹ̀mejì. Aláwo ni kó máa yàn alábá agbélé Ifá. Ẹ wọ̀ ọ̀nà tí mo pọ̀ wíńdà tí mo fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀rẹ̀ ọ̀nà tó rò ti fẹ́ wá. Bá pọ̀ wíńdà. Ó ti lọ́wọ́ wà yí ẹbọ ní bá ní ó ṣe. Ọ̀hún là gbẹ́bọ̀ ń bẹ̀ ló ń túbọ̀. Ó ní ẹjẹ́ ìnáwó púpọ̀ kí n tó máa lọ. Yóò sọ̀rọ̀ lọ́rùn èmi ò mọ̀. Ẹjẹ́ ìnáwó púpọ̀ kí n tó máa lọ. Ẹjẹ́ ìkọ́lé púpọ̀ kí n tó máa lọ o. Yóò sọ̀rọ̀ lọ́rùn èmi ò mọ̀. Ẹjẹ́ ìkọ́lé púpọ̀ kí n tó máa lọ. Ó ní ẹjẹ́ ìnáwó púpọ̀ kí n tó máa lọ. Bí ó sọ̀rọ̀ lọ́rùn èmi ò mọ̀. Ẹjẹ́ ìnáwó púpọ̀ kí n tó máa lọ. Ẹjẹ́ ìkọ́lé tó pọ̀ kí n tó máa lọ. Bí ó sọ̀rọ̀ lọ́rùn èmi ò mọ̀. Ẹjẹ́ ìkọ́lé púpọ̀ kí n tó máa lọ. Ẹjẹ́ ìbímọ tó pọ̀ kí n tó máa lọ. Bí ó sọ̀rọ̀ lọ́rùn èmi ò mọ̀. Ẹjẹ́ ìbímọ púpọ̀ kí n tó máa lọ. Ẹjẹ́ ẹlẹ́ṣin tó pọ̀ kí n tó máa lọ. Bí ó sọ̀rọ̀ ẹlẹ́ṣin lọ́rùn èmi ò mọ̀. Ẹjẹ́ ẹlẹ́ṣin púpọ̀ kí n tó máa lọ. Ẹjẹ́ fami púpọ̀ kí n tó máa lọ. Bí wọ́n fami lọ́rùn èmi ò mọ̀. Ẹjẹ́ fami púpọ̀ kí n tó máa lọ. Kí ni báyìí sọ fún wa? Pé ká ṣe kí ni?
ká jẹun tó ń wálé ayé, ká fami, ká lu ẹṣin, aṣọ tó da lásìkò, oúnjẹ tó da lásìkò. Tó bá kàn lọ ń ronú tó ń ronú pé o fẹ́ kí ọ̀run ẹ̀ dá, ó ní ṣe kankan lé ayé. Ìwé ìdàbí ò ní ṣe kí ni? Kò ní gbé kankan ṣe nílé ayé. Kò èèyàn kan ló máa sọ bí ọ̀run ṣe rí. Kí ni mo wí? Èèyàn kan ló máa sọ bí ọ̀run ṣe rí. Ilé ayé nìkan lè sọ pa ẹ̀. Elédùmarè nìkan ló mọ̀ òun. Ta ló lè wàá sọ fún wa bóyá wọ́n kọ́ ilé lọ́hùn? Irú ilé tí wọ́n kọ́ lọ́hùn afẹ́mọ̀. Bóyá ilé alámọ̀ ni wọ́n kọ́ lọ́hùn, ta ló mọ̀? Bóyá ilé oníbíríkì ni wọ́n kọ́ lọ́hùn, ta ló mọ̀? Irú àwọn ènìyàn ìṣẹ̀dá tí Elédùmarè dá sọ́hun, ta ló mọ̀? Kí ló dé ta wá sọ̀rọ̀ ọ̀hún? Ilé ayé ìdí ká ṣe kí ni? Ká mójú, ẹ jẹ́ ká tún ilé ayé ṣe. Kí ni mo wí? Ẹ jẹ́ ká tún ayé ṣe. Ká dẹ̀ gbé ilé ayé ṣe ohun tí ọmọ ènìyàn bá ń ṣe ilé ayé. Ire ni ọ̀rọ̀ wa já sí o. Àṣẹ. Ìfọ̀nù pa lẹ́yìn wa. Ìjà ti fà ìkẹ́kọ̀ọ́ lé mi. Akẹ́kọ̀ọ́. Màrí àbáwá ṣe ẹ̀làbọ̀ yìí. Ẹ̀làbọ̀ ìbọn ṣiṣẹ́. Ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá kò yẹ kó má tiẹ̀ kú o. Ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá kò yẹ kó má tiẹ̀ kú o. Ká má gbàgbé àṣà wa. Àbínibí bàbá wa, ohun àbíwábí bàbá wa ni.